ọmọ Balógun bẹ́ẹ̀ tiẹ̀ rí mo mọ̀ wípé tójú tìyẹ́ làparò rẹ̀ fi ríran kò rí báwọn wo kábíyèsí ti máa ṣiṣẹ́ rẹ̀ ó ti máa ṣiṣẹ́ rẹ̀ ó ní kó máa wá sáàfin. kábíyèsí pé kí n máa wá sáàfin. kódà lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí kábíyèsí ń bẹ ń dọ̀bálẹ̀ lórí ọ̀rọ̀ rẹ̀ pé kó o máa wá sáàfin ìjà ti parí kájọ mọ́ ríra kò sí wàhálà mọ́. ìjà ti parí lọ́dọ̀ èmi náà. ṣe bẹ́ẹ̀ pé ọ̀dọ̀ mi lẹ̀ ń bọ̀ ẹ sì ti délé bá ń lé. nígbà tẹ́ ẹ ti pàdé mi àwòkọ́ àkànrà kan ajá ti kẹkù lọ́nà ẹ wo ẹ tẹ̀lé mi délé kí n ṣàlejò fún yín. Balógun kò ní báwọn kábíyèsí tó lọ́wọ́ ń sẹ́ lọ́bì kan á lọ rẹ̀ sí á padà wá. tó bá dìgbà míì á tó padà wá èmi nìkan wà. ẹ jẹ́ ń ṣe yín lálejò. á padà wá á padà wá. bàbá àwọn wèrè olórí burúkú yìí wọ́n sá fún oògùn ni o. wọ́n sá fún oògùn. pé kí wọ́n má jẹ májèlé. ẹ wo mi Balógun èmi ti lọ sọ́dọ̀ rẹ̀ ti pẹ́ ẹ̀yin lè fà á tó fi dà bẹ́ẹ̀ Balógun ìsọdíkà ẹ̀yin. oúnjẹ kújẹ wọn náà bá tara rẹ débi ta súpa. ọ ti gbẹnu n kò bá ẹ ọ sọ ma pé èmi àti Balógun. ó kó bára rẹ ó kó bára ọ lọ jẹjẹ kújẹ. ogun òrí bí yán bẹ́ẹ̀ ni òrí bí ẹ̀kọ́. Balógun ọ̀tún Àjàgàjìgì. ká ní pé mo yára díẹ̀ ni ẹ̀yin bá bàbá ọ. ẹ wo ẹ yẹra fún mi díẹ̀ ọ̀tún Àjàgàjìgì. Balógun àfiyèsí ń gbọ́. ọ̀ ń bẹ̀ láàfin. ẹni ẹ wá rí mi nù o. bẹ́ẹ̀ ni. ṣàṣòro. kò sí nǹkan kan. ẹ já wọlé. Balógun ibi tí mo ti bá wa yìí náà dáa. Balógun kábíyèsí ló rán mi sí ọ wọ́n ní kí n fún ọ ní nǹkan kan. arókòrè. bẹ́ẹ̀ni. kábíyèsí pẹ́ fún mi láròkò yìí ewé àkókò rèé aṣọ pupa dán fi dì í pẹ̀rẹ̀gún rèé èyí túmọ̀ sí wípé àkókò yìí ní ọba abẹ àti ìjòyè bẹ aṣọ pupa ní inú àgbàrá ẹ̀jẹ̀ ni kí wọ́n ó sùn. ẹnu rẹ sọ̀hún táǹpẹ́ ọ sí. ẹ̀jẹ̀. gẹ́gẹ́gẹ́ ń bẹ lára àwọn ọmọ yìí o. ọjọ́ bẹ́ẹ̀. gbà wọ́n gbọ́ gbẹ̀rẹ̀ ẹ̀jẹ̀ ògùn ló pọ̀ kì í ṣẹjọ́ wọn. aṣọ pupa yìí ní inú àgbàrá ẹ̀jẹ̀ ni wọ́n ó sùn. pẹ̀rẹ̀gún rèé ó ní kí n rẹ́yìn gbogbo wọn nítorí pẹ̀rẹ̀gún ní rẹ́yìn ìmọ̀lẹ̀ ẹ bá ń wí fún kábíyèsí. ìlú wo ni ná. Balógun ìlú olódò ni. ìlú olódò. bẹ́ẹ̀ni. ẹ̀wọ̀n ti dágbà táǹkù nù wọ́n ti fẹ́ títí kù wọ́n kọ́wọ́ bọ́mú wọ́n jìyà bẹ̀ inú àgbàrá ẹ̀jẹ̀ ni wọ́n sùn. ó sì jagun lájà yìí. àṣẹ ẹ bá ń wí fún kábíyèsí á ní mo ti gbọ́ wọ́n sì gbúròó mi. Balógun tójú bá yẹjú ohun ò gbọ́dọ̀ yẹ o. ohun ò ní yẹ nítorí pé ò ṣe ohun kan náà. bẹ́ẹ̀ni. ohun kan náà la gbé ń ké òun náà làlùkò ń fọhùn. lónídẹrẹ́. onídẹrẹ́ nìkan ní ké tiẹ̀ ní mẹ̀yà mo rí àwọn òní ké tiwa ní mẹ̀yà ní mẹ̀sí Oòduà. lẹ́nu rẹ̀ kàńgbẹ́nu rẹ̀. ẹ wò mí ìjọkíjọ tí mo bá ń sọ̀rọ̀ tẹ́ ẹ bá tún gbẹ́nu sí ẹ sọ́ra yín o ẹ má jẹ́ kí inú ó bí mi. pansa òfurá pàṣájánà ajá òfurá ajá máa jí. pansa òfurá pàṣájánà ajá òfurá ajá máa jí. onílé òfurá olè á máa kó tàbí èsì ẹ̀ fura. ọwọ́ bàbá ń gbé lọ mo tún fi ọ̀nà. tó bá ti débẹ̀ ó ní mo ní pé kó gbé kínní fún wọn èmi náà àjọ ojú sí wọn pẹ̀sẹ̀. mo gbọ́ ìyá mi àtẹ̀yí tẹ́ ẹ pé mi mú fún wọn ẹbí bá ti débẹ̀ wọn ò fi jíṣẹ́ tẹ́ ẹ kúkú mọ̀ pé kúkú mi lóorun láti síra lọ kankan. ẹ kú ilé ìyá mi. ọkọ mi ojúlọgbẹ ìyá mi mo lọ látàárọ̀. ìyá mi ibi ẹran mi lọ náà mo lọ. láti ẹ̀kan. ẹ má bínú ìyá mi.
Dánẹ̀rù. Mo ní bá ń gbé lọ sí Ìkìjà ni. Ìyá mi ṣáyà mi ni ó tún lọ òun burúkú yìí. Ìyá mi ẹ jẹ́ ń bá yín gbé lọ ìfẹ́ káyà mi máa ṣe wàhálà. Ẹ wo iṣẹ́ rí apá ọkàn yìí ó kú lè gbẹ́rù dórí ń gbé lọ. Ìyá ọkọ mi ẹ wo. Wọ́n pa mí lẹ́rìn nígbà tí mo ń ṣàlejò. Àwọn lè ṣe súnkàlẹ̀. Má pẹ́ o. Ìyá ọkọ mi ẹ dákun kí sùn òun ọ̀rọ̀ dáadáa o. Yé ìyá mi. Ọ̀fẹ́ mo ní kó já máa nánú owó wa díẹ̀díẹ̀. Ọba àgbẹ̀ kò ní dáàmú agbára lọ́wọ́ náà ìwọ náà ni mo fojú jọ lóòótọ́ ọ̀sẹ̀ tí ibìkan dé nínú òrùn ní ìsìn àmọ́ tèmi níwà gbélé rí apá kòso tó ní o bí bá ti ń lọ báyìí ṣé kìíní kọ́lọ́ ọmọ sọ́ọ̀yàn ni. Ìyá mi ọ̀dọ̀ pẹ̀lú tẹ̀tẹ̀ rí bẹ́ẹ̀ pé kí ìyá ọkọ mi ó gbé lọ n ò ní gbà ọ yẹ kẹ́ ẹ mọ̀ iṣẹ́ mi nílẹ̀ wá tí ràn mí èmi mo níyẹn ilẹ̀ sì ní mí ibi báwo lówó ẹni ní mo darí ẹni lọ ìyá mi ẹ jẹ́ ń síra lọ ẹ bá ń sọ fún ìyá ọkọ mi ojúlóge kí wọ́n ṣe sọ òun kọ́rọ̀ ọ̀hún sẹ́wọ̀n pé mi è fẹ́ràn ẹ̀sùn tó bá gan ẹ jẹ́ ń síra lọ ìyá mi. ọ̀sẹ̀ mo mọ̀ kọjá rẹ ni mo kúkú ríra gbogbo onírajà àbànújẹ́. Ìyá mi o. ọmọ ìjọba bẹ̀rù èsì wàhálà ìlàsán lẹ́ẹ̀dẹ̀ àwọn bá mi sọ ọmọ alálùbáríkà fún bí o ti mọ̀ ṣe tí wọ́n rẹ báyìí tó wò lẹ́nu kò é wojú kó tó jíṣẹ́ fún mi. Elédùn ọ̀sẹ̀ ọlọ́run ojúlóge gbé ọbẹ̀ wọ̀rọ̀ wọ́n. Dúró mò ń bọ̀ o mò ń bọ̀ dúró mọdé yìí a ní ó dúró kò sì máa wá wo ọjọ́ mọ̀ tí ń bora tí mo sì ní ó dúró ngbà wọn ni ó gbẹ́rù wá fún mi sọ wá lè fara mọ́ mi ni lódìdí ìlú yín sí àìhín kò burú o Elédùà ọ̀ṣọ́ délé ṣẹ̀dẹ̀ láwọn ọmọ sí wọn ní sùúrù kankan ṣé ló wà ń bi kó fara mọ́ mi títí dọ̀la. Orí mi o! Orí mi o! Láyé Àdùfẹ́ nǹkan gbọ́dọ̀ ṣe òde níbẹ̀ ní lékè omi òde bàtà báyìí ní lékè odò pẹ́tẹ́ báyìí ẹ̀sìn ta bàtà rẹ̀ wọ́n lọ ṣẹ́gun àwọn ọ̀tá rẹ̀ Àdùfẹ́ ara pẹ́kẹ́ kò ní mí gbá àwọn ẹgbẹ́ ti fún mi ọ̀dà. Ta ni ẹ dúró mẹ́? Sí ò sí o. Tí ò sí nǹkan. Olóyè. Olóyè bíbí. Ọwọ́ ti bolu ọkàn o. Olùwọ̀ orí mi kàn èmi ò sí olùwọ̀ yálà ìyá rẹ lolùwọ̀. Níbo ni wọ́n ń lọ náà? Ìbòòrò ni. Rómẹ̀ tó bá tún ṣí ẹsẹ̀ bàtà kan bẹ́ẹ̀ máa fìbọn fọ́ ẹsẹ̀ rẹ. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ bó lóye. Eléyè solùwọ̀ ayé balógun ìlú ni. Ẹ̀dẹ̀ lọ́wọ́ ẹ̀dẹ̀ lẹ́sẹ̀. Kílódé orí báyà balógun ni ojú rẹ̀ orí rẹ̀ orí báyà balógun ó de kíni. Yóò ńgbà tó jẹ́ ya balógun kọ́ ọ̀gbọ́n tó tọ̀ rẹ̀ ni ọ̀gbọ́n tó tọ̀ ni bẹ́ẹ̀ni kankan ò gbọ́dọ̀ jáde ìwé ìyàwó tí ò sí jáde
ọwọ́ ní aya balógun ni aya súpa ni. babolóyè ẹ mú sùúrù jẹ. mo ní ẹ̀ẹ́dẹ́. ẹ wò kò sí pé náà tí mo jáde èmi ò gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ nínú. èmi lọ́wọ́ kàn mí bẹ̀ ìwọ ló fojú ẹ̀dá rẹ rírì kiri. ẹ wo bọ́ọ̀bẹ kò dé. èmi olùwọ́ èmi ò olùwọ́. aṣọ ẹsẹ̀ bàtà náà màá fìbọn fọ ẹsẹ̀ rẹ. mo rò pé ìṣeré tẹ́lẹ̀ ni n ò mọ̀ pé kóra mi wá bí ni ẹ wò mí arúgbó borí mèlèwú ẹran gbẹ ni wọ́n ń jẹ ẹran lílè mi ṣe tọ́ra gbé sọ́lẹ̀ báyìí òun là gbégi eléra. ọdún mẹ́wàá ń bí padà yìí àwàsẹ́yìn tirẹ̀ máa bọ̀ máa bọ̀ máa bọ̀ máa bọ̀ máa bọ̀. àwọn ẹ̀ṣọ́ ọkọ mi gan wọ́n gbọ́dọ̀ bá mi sọ̀rọ̀ lórí ibú ìtì bá mi sọ̀rọ̀ àbẹ́ẹ̀rí. ọgbọ́n ọdún panu máa bọ̀ kan kì í bá bò wíjọ panu máa bàfẹ́ kan kì í bá bàbẹ̀ wíjọ ó gbọ́ gbogbo nǹkan tó wà nù rẹ pátápátá kó ra mọ́ ọ lára. ẹ̀sọ́ bàbá ọ̀kàrẹ̀ mọ ìyìnbọn fún ọ bọ́sọ̀n bá mú tẹ́lẹ̀ mi. kábíyèsí bó o lọ rí ètùtù tẹ lọ sí. kábíyèsí a máa dúpẹ́ adúpẹ́ ètùtù gbà àti yanjú ètùtù. bá a ti fẹ́ dín náà lórí a mọ̀ dúpẹ́ o àti ṣe. ẹ̀yin alálẹ̀ mo dúpẹ́ o. a dúpẹ́ lọ́wọ́ Elédùà. kábíyèsí o dúkò sí. lóòótọ́ la ṣètùtù ṣùgbọ́n ètùtù ọ̀hún àfàìmọ̀ kó má lẹ́yìn ká. ẹ̀yin wo ni ó ní. lọ́nà ọ̀fọ̀. ó ṣe yẹ ká ṣe kó lọ sẹ́ni. jẹ́ gbọ́rọ̀ jà ṣé níwájú kábíyèsí náà ló pariwo Lúkọ̀sì ṣàlàyé fún wa kí ni nǹkan tó ní ẹ̀yìn. kábíyèsí lóòótọ́ lẹ́yìn àárí olùwọ̀ ṣùgbọ́n olùwọ̀ ọ̀hún ìyàwó balógun ni. kábíyèsí ìlú ògbódò bọ́ lọ́wọ́ yìí. Ògúndé. ìyàwó balógun. ẹ̀yin olórí olórí àgbà kábíyèsí olórí kékeré kábíyèsí bẹ́ẹ̀ tí ń ṣe láàfin yìí kò mú mi bùn bẹ́ẹ̀ ni kò fi mí lọ́kàn balẹ̀ ẹ̀yin tó jẹ́ wípé bí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ láàrin ìlú ẹ̀yin ni wọ́n kó wá bá ó tún wá jẹ́ pé ẹ̀yin méjèèjì ẹ wá ń ṣe gbọ́n mi sí omi òdo ẹ wá ń ṣe fàákájà láàrin ara yín pàápàá jùlọ owó lórí àgbà wọ́n ní àgbà nígbà àtànlágbà àtànlágbà gbogbo tí wọ́n bá dá síbẹ̀ àtàwọn ń gbà ní èyí wá sí ọ tó tún wá fẹ́ mú ọṣù bí èwe olórí àgbà. ẹbí mi náà kọ́ òun ló máa ń yájú sí mi olórí kékeré ló máa ń yájú sí mi òun ló máa ń jẹ́ kí inú bí mi ní gbogbo ìgbà. olórí kékeré èsì ọ gbọ́n tí ìyáálé rẹ wí ọmọ ọba yìí jagun bí ẹrú. kábíyèsí kẹsì máa wá wò ó mi ò wojú olórí àgbà rí o àwọn ló máa ń bẹ̀rẹ̀ o bí n bá gbé gbá lọ́dọ̀ olórí àgbà mi ò mọ̀ gbé bí n bá gbà ó lọ́dọ̀ wọn mi ò mọ̀ gbé kò sí ohun tí mo ṣe báyìí lọ́dọ̀ olórí àgbà tó tẹ́ wọn lọ́rùn òsì ní ìwà mọ̀ bí mo ṣe fẹ́ ṣe. ẹ wò ó olórí àgbà olórí kékeré àtọ́jú àti mú èwo ni ò tó gbé sáré nú ẹ̀ kí ni tẹ́ ẹ sọ sílẹ̀ nísìnyí tó lè máa fàjà láàrin yín mo sáà ń pín déédéé ni mò ń ṣe láàrin yín àbí mo ò pín déédéé ni. kábíyèsí pín déédéé ṣe dáadáa tẹ́lẹ̀ ni o tẹ́lẹ̀ ni ṣùgbọ́n ní ìsìn ẹ fìyà ẹ jẹ mí kábíyèsí. ọ̀dà kò burú tó bá wá jẹ́ báwọn náà mo forí adé bẹ̀ ọ́ jẹ́ ká gbà bó ṣe wà má jẹ́ kí wọ́n rí wí sínú ààfin wa o ti gbọ́
torí bẹ́ẹ̀ bá múnú mi dùn bẹ́ẹ̀ bá ń ṣe báyìí ẹ má sọ mí dẹlẹ́mìí kúkúrú. kábíyèsí irọ́ ẹ ní kú o kò sí kankan tó máa mú yín kò láàfin. àṣẹ ẹ má. àwọn bàbá yín ti ṣe èyí náà ṣe ti yín yanjú o. àṣẹ ẹ má jẹ́ mi ó kúrú o. kábíyèsí ṣe rí pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ bóyá kí n kúkú bẹ ìyálé mi lójú yín bóyá tá a bá ṣe léyìí bóyá nǹkan tí n bá ṣe fún ọ tó bá wà lọ́kàn ó máa tán lọ́kàn torí mi ò mọ nǹkan tí mo fi ṣe wọ́n kẹ́tì ẹ̀ má fojú ìyàwó wò mí ẹ gbà mí lábúrò ṣe bá àfin la wà wọ́n ti sọ ọba ti sọ tẹ́lẹ̀ wọ́n ní bàbá ṣe tó náà ló máa dá sí ẹ wò ó. ó ti tán síbẹ̀ tó wá lè gbà kó ti tán nínú mi bóyá gbéra lẹ́la lọ́wọ́ ọkà gbígbóná èmi náà pàdé ẹ̀ǹtẹ̀ màá ṣẹ́jú sísè ìwà fún wọn. ẹ wo ẹ̀yin olórí mi yóò dáa fún yín. èmi tí mo rán fìlà lórí lójú ọlẹ́gàn láyé. bàbá máa wojú ẹ̀. mi mà fẹ́ bí ilẹ̀ gbà ẹ wò mí. nǹkan rú mi lójú o ṣe rí Kúdáìṣí àti àwọn àdóbìnrin méjì wọ́n ti kó gbogbo àwọn ẹrú tá a kó wọ́n ti ń lọ báyìí báyìí ṣe ń lọ mo mọ̀ pé lẹ́ni wọ́n ń lọ o mo wá ní kí n wá béèrè kó má jẹ́ pé ní omi ti fẹ́ mọ̀ ti ẹ̀yìn wọ ìgbín lẹ́nu. má wojú ẹ̀. bàbá. má wo bẹ̀ sórí èmi ni mo ní kí àwọn àdóbìnrin àti Kúdáìṣí kí wọ́n lè dúró dè wá lé nítorí pé ibi tó bùkù sí ìpéréte ló kù á sì ja àjàtẹ́tẹ́. àjàtẹ́tẹ́ ni bàbá. iná ẹ mẹ́ni ẹ̀pẹ́ gbé. bàbá ẹ káàbọ̀ ẹlẹ bàbá ẹ káàbọ̀ ẹ kú àjàyè ẹ kú àlọ́ bọ̀ bàbá. àwọn aráalé ń kọ́. wọ́n bẹ dáadáa. ẹ sì pẹ̀lẹ́ ẹ kú ara fẹ́ra pa àdéhùn ẹ̀ fún wa. nínú kíni. má wojú ẹ. bàbá. ẹjọ ogun sì ń bẹ lára rẹ farabalẹ̀. arábìnrin kí lè kó ṣẹlẹ̀. bàbá ẹ má bínú mo rò pé ó ti sọ fún yín ni. ẹ wá gbọ́ pé kí ni. ẹ wá. bàbá ṣé kìí ṣe pé ẹ̀jẹ̀ wèrè ti ta sí wọn lọ́pọlọ. má ojú ẹ pánsá òfurá pánsá jáná o. bẹ́ẹ̀ ni bàbá. ajá fúra ajá jì bó nílé ò bá fura olè oko. olè ní oko bàbá olè oko. ajá fúra mo ní ẹ kú ara fẹ́ra kù ṣáàjagun ṣẹ́gun ni àbí tàjàgùn ṣẹ̀tẹ̀. náà mo fi ní irú èkó òsì wo ní kíw. irọ́. ẹ mọ̀ kí mo sì sọ fún yín po pé ẹ mọ̀ tẹ àfìgbà tẹ́ ẹ ṣe kínní tẹ ẹnu yín sọ̀sọ̀sọ̀sọ̀ kò lè dákẹ́ wò fún wákàtí kan. gbẹ́nu ẹ sọ̀hún àní ọ̀rọ̀ burúkú ẹnu ẹ ló ti máa ń jáde ṣé ọ̀rọ̀ tí mi sọ fún ọ níbẹ̀ mo ti sọ̀rọ̀ tó burú àbí bí mo ṣe sọ fún ọ ṣé kò dáa wọ́n á fi ráyè ṣara ṣíkún tó bá máa délé báyìí kò ní bá wọn láàbò mọ́. ẹ̀gbọ́n mi ẹ̀yin ò ṣe sọ fún pé wọ́n fi ìyàwó rẹ̀ rúbọ. ara nǹkan tí mo máa ń sọ fún ọ pé kó o máa rán létí nígbà èmi ṣàlàyé tí nìyí ó ti rán létí pé bí ìmọ̀ tí ìṣàlàyé pé wọ́n fi ìyàwó wọn rúbọ o. ṣé bá gbòòrò onílé òfúra olè àmàkò kábíyèsí ẹ fura kọlọmọ kìlọ̀ fọ́mọ rẹ̀ balógun fẹ́ bínú kọlọmọ kìlọ̀ fọ́mọ rẹ̀ balógun. sọ́sẹ̀ gbọ́ létí. ẹni ta ni ó lọ jà fúnlùú kó jà fúnlùú kó tó dé àti mú ìyàwó ẹ̀ àfẹsẹ̀tutù fúnlùú tí balógun náà lọ jagun fún. balógun ẹ sì kú ètùtù. ẹ wò mí kábíyèsí kí lẹ́sẹ̀ mi kí ni ohun tí mo ṣe ta ni mo ṣẹ̀ nínú yín
tí ò lè pè mí ní tùbí ìnùbí bóyá kú bóyá ẹja bóyá ẹran kí n fi ṣìpẹ̀ tó ṣe pé ìyàwó mi lẹ́mú lẹ́ fi dá lójú èwo ni mo ṣe kí ni mo ṣe tẹ́ẹ̀sì mọ bí mo ṣe jìyà fúlù yìí tí mo forí lé ogun lọ́tún tí mo forí lé ogun lọ́sì tó ṣe pé ìyàwó mi lẹ́ fi dá lágara èmi ni mo ṣe. Balógun. àbíyèsí ẹ má balógun mi. má kíkanjú ọkùnrin ni ọ. ẹ má kíkanjú mi o ẹ ń láì fi yín tẹ́ bá tún kíkanjú mi abẹ́bẹ́ balógun mi. ìwọ náà sì mọ̀. ẹ wò mí n ò mọ kankan ṣẹlẹ̀ níbi tẹ́ ẹ wà yìí ẹ̀mí yóò ju bíntín bí iná ogun lójú mi ẹ̀mí yóò jọ nǹkankan sí mi ẹ wò mí tí ìbá ṣe pé mo bẹ̀rù orí adé mọ́ yín lára ibi tẹ́ ẹ wà yìí ìníkà mi yóò pin síbi tẹ́ ẹ wà wọn. àwọn olóyè. ẹ dákẹ́ tí mo bá tún gbọ́ olóyè yóò fa nǹkan mi o mo wá sọ fún yín ni ẹ ti gẹ́jọ́ mi nírú báyìí ẹ wàá rí bá gẹ́gùn ejò mi yóò ṣe sọ̀rọ̀ báyìí àbíyèsí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni o mo ti mọ̀ pé ẹ ti dá mi lóró àmọ́ tí n bá wá padà dá yín lóró padà àkọ́dáró ni kò ní dàbí àdágbẹ́yìn ojú òtúra ni o ẹ àbíyèsí mo fẹ́ kẹ́ ẹ múra kó le torí ìmúra sílẹ̀ dèjà ikùn. Balógun. a kì í fọmọ náà bọ̀ náà a kì í fọmọ rẹ̀ bọ̀ rẹ̀ a kì í fọmọ náà bọ̀ náà a kì í fọmọ rẹ̀ bọ̀ rẹ̀ ìpàtà pọ̀ pẹ̀rí a ò gbọ́dọ̀ fọmọ àwo èèwọ̀ ni. láàjìn ẹ sùn ni. n lè sùn mo fi àsunrun ọmọ ni. ohun ọmọ kábíyèsí wúrè mi. orí adé ò ní jí orí ọ. kọlọmọ kìlọ̀ fọ́mọ rẹ̀ Balógun fẹ́ bínú. iná lójú ẹkùn èmi ọ̀yọ́wọ́rẹ́ ọ̀yọ́wọ́rẹ́ lójú ẹkùn èmi tí mo rà fìlà mórí lójú ẹlẹ́gbẹ̀rẹ́ wọ́n iná lójú ẹkùn ọ̀yọ́wọ́rẹ́ lójú ẹkùn èmi tí mo rà fìlà mórí lójú ẹlẹ́gbẹ̀rẹ́ wọ́n. ló bá lọ gbọ́dọ̀ gbé ọ. ẹ mú ti mú wọn kò tẹ gbọ́dọ̀ sálẹ ẹ mú wọn. ilé o ajípa kábíyèsí o ní kábíyèsí. ẹ mú wọlé kò gbọ́dọ̀ lọ. ẹ ló bẹ wá mi jẹ wá mi jẹ ló bẹ. bẹ́ẹ̀ olùwà mi ló sọ bẹ́ẹ̀ kò ní dáa fún ọ. ẹ gbá fìlà orí rẹ fi jẹun. olùlọ́pàá bí ìbàdí ọ̀bọ yìí. Sálọ. Kò lè sálọ. Olúwa mi. lọ́mú wá. Ìgbẹ́rẹ̀ o. ó bá lọ kú. Ìgbẹ́rẹ̀ olúwa. ó bá ilé ikú pa. Máa ojú ẹ̀. Wọ́n gbádà oníṣẹ́ tó sórí. Ó tún fẹ́ òsọ́rù. Ẹgbẹ́ wọn rẹ̀. Ẹgbẹ́ ewu rẹ̀. Ẹgbẹ́ wọn. ẹ bọ́ kínní yìí. Orí àfọ. Iná! Iná lójú ẹkùn! Olúwa mi, olúwa mi, ẹ má bọ̀ sóko. Ó ti tó! Báwo jẹ́? Ó ti tó. Òwò máa ojú ẹ̀, ẹ̀dá lẹ́kẹ̀ ń padà, tọba ni ẹ wò. Ìyẹn má di ìbínú tán. Mọ́yá, ṣe bí ẹ sí. Ṣe bí ẹ sí. Bẹ́ẹ̀ mo bọ̀ ṣe bí ẹ sí. Oya, ṣe bí ẹ sí. Dáìsí, ẹ kó bu àkọ́kọ́ ní. Dáìsí ọkọ ayé. Ọkọ ayé. Ọmọ dáìsí. Ó ti pa mí. Ọ̀pá. Mi ma. Iná lójú ẹ̀kún. Mo sọ. Máa bí ẹ̀gbọ́n. Gbọ́dọ̀ ṣubú. Ẹ̀gbọ́n àwọn kò tún bọ̀ padà. Mi ní ṣe Ọmọ dàkẹ́ yìí.
má nà mọ́. Má ta kí ìyàwó jẹ yẹ o. Ọ̀fẹ́ kí ìyàwó jẹ olórí. Olúwa mi. Ayé jẹ ipò. Mi ní ṣeré ẹ̀ mọ́. Ayé jẹ bọ́ bá ń lẹ́lẹ́ ìméjì. Àwọn ti lẹ́sí. Jẹjẹjẹ. Ọ̀yá yípadà yípadà. Ọ̀yá yípadà. Má ti máa ṣeré. Ó pàdánù rẹ̀ nù. Ìyánu mo pa. Wọ́n dà bẹ́ẹ̀. Wọ́n dà bẹ́ẹ̀. Báwo lọ sí láti rẹ̀ sí? Ẹ sínú. Ndé. Ìyàwó rẹ̀ ńkọ́? Ara rẹ̀ ò yá. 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 Dáìsí o. Bàbá. Àti bàdá ni. Bàbá dání o. Bàbá dání. Ọ̀tọ́ màá tẹ̀. Ẹ lọ lásán. Dáìsí. Wòmí. Àṣírí tú. Má nà. Ẹlẹ́yìn rẹ̀ wà. Yóò bá bàbá délé. Bàbá síbí. Bàbá síbí. Bàbá. Bàbá. Ẹ bá ń fẹ́ pẹ̀lú ayò rẹ̀ o. Ayò nù. Kí ni èdè rẹ̀ bọ̀? Mo fún kó kìí sí fún ara rẹ̀. Ọ̀yá ìṣẹ́ tí mo náà sáré bá ń jẹ́. Bàbá dání o. Olúwa mi. Báyìí tí o. Bàbá. Bọ́ ọba jì í. Ọba jì í tán. Kó o bá ń dà bọ́ọ̀lù. Wáyà. Abọ̀ rẹ̀. Kó o jì í o. Bọ́ ọba jì í tán ìdáná yá o. Kí ló ṣe? Ọ̀yá. Tó bá sẹ́nu bí akú, ẹ fi bọ́ hàn lẹ́nu. Ọ̀yá máa rẹ́rìn. Máa rẹ́rìn. Tí mo bọ̀ rẹ̀. Àbá ṣe ń wo di. Ẹ ṣe ń tó burú. Ọ̀yá máa rẹ́rìn. Mọ́lá ọmọ bọ̀ mọ́ òkú ọmọ jẹ́ o. Káàbọ̀. Tó tayẹ́rí ẹrí. Tó tayẹ́rí ẹrí. Bàbá ó ta tútù. Ó yẹ kú jẹ. Báwo lọ wo? Títí gbalaza ni àmọ́ mo kọ́dà mọ́ kúrò. Èmi náà ti àgbúrò mọ́ kúrò. Ká máa fọ̀rọ̀ gùn. Ìyàwó rẹ̀ ti kú. Oró. Ọdúnmọ́. Ìyá rẹ̀ ti kọ́kú jẹ. Ọ̀yá máa rẹ́rìn. Rẹ́rìn. Olúwa Ọ̀yá máa ṣàdúrà. Olúwa mi ẹ mọ ìtọ̀ bí ọ̀rọ̀. Ẹ ti gbàgbé kí ní dàgì àdàbí àyè. Ṣé bó ló ní tó ń pa wá lówe? Ó ní eré mọ̀ kú lọ àìlọ́bẹ̀ o. Mo ti rà ojú ẹ̀. Eré kú lọ àìlọ́bẹ̀ ni wọ́n. Àṣìpà ìwé ọ̀rẹ́ ṣe ń gbẹ̀. Ẹ̀rẹ́ kú sínú àìlọ́bẹ̀ tó wí. So o ní pé ẹ̀rẹ́ ti kú sínú tó náà bẹ́ o. Wò. Ẹ̀rẹ́ wá kú sínú abẹ́rẹ́. Àánú ilé ní í ṣe mí ń gbà náà. Ó ti bẹ̀rẹ̀ o. Ẹjọ́. Ọba rẹ̀ dà, ọba yín dà. Ọba mi ìrántí ibi ó wà mí. Ọyá máa ń bẹ́ẹ̀ sí dáàfin. Bẹ́ẹ̀. Ọyá sí dáàfin. Ẹ jẹ́ kọ́kọ́ kí ní àkókò nǹkan rẹ̀. Ọyá. Ọyá wọ̀. Wọ́n kò sẹ́ lọ́ba. Ẹni sùúrù ń wọ. Ọbẹ̀ ń wọ. Ọbẹ̀ lọ. Wọ́n yà jẹ́ bẹ́ẹ̀ bá rẹ̀. Ṣé wọ́n bí yà jẹ́ bẹ́ẹ̀ bá rẹ̀? Ẹ jẹ́ kó máa rẹ̀. Ọyá rẹ́rìn. Ẹni bọ́lá bọ́ọ̀lù mi nìyí. Ní dáadáa. Ọyá rẹ́rìn gidi. Àbí àṣekà fún bàbá rẹ̀. Mọ́lá dé sí. Ìdá. Kò sí ní ọ̀hún. Ọ̀yá wẹ́rẹ́. Èmi tí mo ra fìlà mọ́rí. Òkúta ń bẹ lọ́nà. Lọ́dà ní àgbẹ̀sẹ̀ lọ́nà kọ̀ọ̀kan. Òkúta ń bẹ lọ́nà. Lọ́dà ní àgbẹ̀sẹ̀ lọ́nà kọ̀ọ̀kan. Òkúta ń bẹ lọ́nà. Lọ́dà ní àgbẹ̀sẹ̀ lọ́nà kọ̀ọ̀kan. Ọ̀dà gbọ́kọ̀dà. Báwo dẹ̀? Ẹ bàbá. Ọ̀dà. Kí ló ti ní máa dì í sí? Ẹ yóò dà jù. Dẹ́filẹ̀. Orí yóò dà kò ṣe máa wò. Ẹ máa jù. Ọ̀yá. Ẹ̀dẹ́ni fún. Òkúta ń bẹ lọ́nà. Lọ́la ní àgbẹ̀sẹ̀ ní kọ̀ọ̀kan. Òkúta ń bẹ lọ́nà. Lọ́la ní àgbẹ̀sẹ̀.
àgbẹ̀sẹ̀. Tọ́ba níbẹ̀. Bẹ̀rẹ̀ òkànkú jẹ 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 òkànkú jẹ. Ẹni àwa lọ ọ̀nà làákù. Lúkọ̀sì. Ẹ sì kú ọ̀rọ̀ lu. Àwa ni. Mo ní fẹsẹ̀ kan dọ́dọ̀ ẹ ni. Èmi náà ní ń dé ọ̀dọ̀ àṣepà lọ́hùn. Ó rí nǹkan ìyálòdì. Ibi tá a bá rọrọ̀ lú ìdí lọ́wọ́ ní ìsìn. Ó sún mi gẹ́lẹ́ ń bá ní kí n wá lọ sí ìlú ìyá bàbá mi ní Ròpò kí n lọ rí farapamọ́ síbẹ̀. Lúkọ̀sì. Ṣé bí Akíní ọkọ tó di ipò joyè ilé bàbá rẹ̀? Kí ni lójú kọba? Mi wá dúró. Ọmọ Akin ò gbọ́dọ̀ ṣojú o. Ọ̀dà. Ṣé orí inú ìlú yìí náà láti ṣoríire? Balógun tó ṣe yọ̀ọ̀dá. Balógun. Ìyálóde. Ìyálóde. Olúkọ̀sí. Aṣípa ni. Balógun ni mo rò bí. Ẹ gbà mí. Wọ́n ti wọ́ délé. Ìyálóde. Wọ́n ti wọ́ délé. Sáà sọ́wọ́ kó tó ṣẹlẹ̀ ó yẹ kó gbogbo. Balógun ẹ gbà mí. Ó ti pa ìyàwó mi. Kò tí ì dẹ orí rẹ̀. Ó ti pa ìyàwó. Ìmọ̀ tó dé. Ó ti pa ìyàwó mi, ó ti pa ọmọ mi. Yọ̀kọ̀lú kọ̀ọ̀lá tán bí ìyàwó gbọ́dọ̀ ṣẹlẹ̀ ẹ̀ka yọ̀kẹ́. Kíni ń dé fún mi. Ẹbí wọn ló ń lé kiri. Ẹ̀kọ́ láwa kiri. Yóò máa lé ẹ. Ẹ má wò mí hàn. Iṣẹ́ ọwọ́ rẹ̀. Ẹ má wò mí hàn. Ṣé wọ́n gbọ́? Tí ìbẹ́ orí rẹ̀. Ọ̀gbọ́n táwọn èèyàn kan pòwe. Wọ́n ní iṣẹ́ ọwọ́ ẹ̀ lẹ́nà. Onípa náà ni ó sì pọ̀. dúró ná nígbà tó ní Balógun tó ná pa ìyàwó rẹ̀ àti tani. Àtọmọ mi. Àtọmọ rẹ̀. Ìwọ ń kọ́ kí ló ṣe. Mo sẹ́sà àlàfẹ́ ni. Ìwọ ni gan lórí kọ́kọ́ mi tẹ́lẹ̀. Ìwọ gangan ni kúkọ̀. Ìyálóde. Ogun tí ń jà wá lu rẹ̀. Ẹlẹ́lẹ́yà ni. Ọ̀rọ̀ sì sẹ́lẹ̀ yà rẹ̀ jù bá lọ. Kí ló dé? Àti ọmọ ndé. Ìyálóde mi. Ìgbé orí rẹ̀. Ìgbà fúra yà mi. Ìgbà fúra yà mi. Ìgbà fúra mi. Dúnú àṣepà. Ibi tó bá ròyàn ní iṣẹ́ ẹrú yẹ kó máa fi tọmọ jẹ. Gbogbo nǹkan tójú bá rí kọ́ lẹ́nu sọ tó sọ pé gbogbo nǹkan tójú bá rí kọ́ lẹ́nu sọ. Àmọ́ gbogbo nǹkan tójú sí ẹ̀ bá rí ṣé wọ́n fi ru ẹnu ẹ̀yìn. Wọ́n fi ṣe ẹ́ ni. Mo fi gbólẹ̀ ní sẹ́bẹ̀ bá ṣe. Àfi ká gba ara wa náà ni kí o dè sì máa wo ọmọ ẹni èmi burú títí káwá fífẹ́ kò pa jẹ. Èmi bá nìkan bá bíbí èmi ká ọmọ bíbá burúkú bá bíbí kú bí èsì bí mo ọkùn bí wọ́n yóò pa kúkú lọ kúkú rẹ̀. Ẹ wò ó Olúkòsì èké lọ́nà àbáyọ. Dákun. Fi èdè nǹkan ṣoṣo tó kù tá a ṣe nísìn ilé àwo ńlá láàmú ọ̀lù bá a bá dọ́dọ̀ àwo ńlá yóò sọ gbogbo tí bá ṣẹlẹ̀. Ọ̀hún wo bí tá a lè gbà lọ. ṣé orí ọ̀dọ̀ àwo ńlá gan-an yà lọ nígbà tá a bá débẹ̀ mọ̀ pé gbogbo ẹ̀ náà yóò tú ọ̀sẹ̀ à. tá a bá ní àfọ lórí ibú ara ẹ̀ lẹ̀ yóò kó bá wa. ẹsẹ̀ tirẹ̀ǹdé. sàkóná ara dìde. nsọ́wájú mi báyìí kí n mọ̀ wọ̀. Ẹ jẹ́ n bọ́ sáà ní. nsọ́wájú mi. Ẹ jẹ́ n bọ́ sáà ní. nsọ́wájú. Ẹ jẹ́ n bọ́ sáà ní. yín náà o nsọ́wájú. Ibi ìní àwí fún ọbàjẹ́ ó gbọ́ ẹni àkìlọ̀ fún ọbàjẹ́ ó gbà àwí ìgbọ́ àfọ̀ ọgbà òun ló ṣe ọ́ ilé burúkú wọn sá kíjokíjo. Ìyálóde máa ká lọ. Balógun náà ní kọ́. Ìyálóde. ẹ mo tún bọ̀ kọ́kọ́ rí ọkọ̀ rí. Kábíyèsí. Olórí. Kábíyèsí. Olórí. Ohun tí mò ń bá yín sọ ẹ mà fún mi lésì. Mo wí fún yín pé látòṣùpá mẹ́ta ni n ò rí nǹkan oṣù mi mọ́. Tèmú tiẹ̀ ṣe bí nǹkan bàbàrà kan ló fẹ́ sọ ní. Àtọjú àti mú kó tó ń tẹ́sẹ̀ gbé sáré. Kábíyèsí sóòsì. Èmi ọba Adékúnlóyè o Adékúnlóyè kan mo tún wò yìí kò lè yí ọ. Bẹ́ẹ̀ni. Kábíyèsí. Balógun. Adégoróyè mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú rẹ ni bẹ́ẹ̀ ni késekése lórí kàṣàkàṣà ń bọ̀ lẹ́yìn kàṣàkàṣà sì rí bàbá késekése ni wo olórí àbọ̀wá bá lọ́rọ̀ tiẹ̀ o Adégoróyè
lọ́sìkò. kábíyèsí. kábíyèsí wo ló ń pè. kábíyèsí. kábíyèsí wo ló ń pè. kábíyèsí. ẹ má bà tèmi jẹ́. kábíyèsí wo ló ń pè. kábíyèsí. ẹ dákun ẹ má bà tèmi jẹ́. àní kábíyèsí wo ló ń pè. kábíyèsí ẹ má bà tèmi jẹ́. kí ló ṣẹlẹ̀. kábíyèsí. kábíyèsí. kábíyèsí ǹjẹ́ ẹ rántí àlátẹ́lá tẹ́ ẹ fi pè mí tẹ́ ẹ ní kí n wá dífá tífá ní kí n sọ fún yín pé kẹ́ ẹ máa ṣe sùúrù àìṣe sùúrù ló fa gbogbo àjálù tó ń ṣẹlẹ̀ yìí o. mò ń ṣe sùúrù náà mò ń ṣe ọ̀rọ̀ kan ló ń bà mí lọ́kàn jẹ́ kódà kò jẹ́ ń rórun sùn. Adífálà. mò ń jáyé. jẹ́ ń bá Ifá ní gbólóhùn. kábíyèsí ẹ náà ṣe ẹ̀yìn síwájú. ẹ bá a fa ni. tó bẹ́ẹ̀rin bá jínú gbó erin ajúbàfó lùgbó bẹ́fọ̀n bá jí lọ́dàn ẹ̀fà ajúbàfó lọ́dàn bí lèkélèké bá jẹ́ ajúbàfó Elédùmarè èmi gan ajúbà Elédùmarè lẹ́ni o ìbà kọ́dá ìbà ṣẹ̀dá ìbà àwọn ìyá mi àpàké aṣáṣọba ilẹ̀lẹ̀ òwúwí adẹ́rùnbó yẹ̀ gẹ́gẹ́rẹ́ tí ń jẹ́ lé ìpín ọ̀dọ̀ ọwọ́ yín o ìbà bàbá mi akífá bí ẹni ńlá yín ẹ̀yin lẹ́kọ́ ní falẹ̀ tẹ̀ lódù ẹ̀jẹ̀ ojú mi ṣe iwájú ọpọ́n ìbà ẹ̀yìn ọpọ́n ìbà olùmúlọ̀tàn ọlọ́kàn ló sìn àárín Ifá ìta gbangba òdi ọ̀run mọ́ fi bí péré mọ́ fi re pé bí mọ́ fòlò lò fọ̀hún bàbá fọmọ lójú àríran bàbá fọmọ lẹ́sẹ̀ àárín wàá báyìí ní òkèrin ìta ọ̀kàràn kanlẹ̀ kan gbá èyí tó bá kárí ayé ní nǹkan èrò ọ̀run adífá fún ajá tó lóun ó mú kìnìún láàyè wọ́n ní kí ajá ṣẹbọ ajá ò ṣẹbọ kábíyèsí ọ̀kàràn odò Ifá tó mà jáde yìí ní agbára o. sáwo. kábíyèsí aláboyún kan ni mò ń wò yìí o bá a bá sì múra ẹ̀mí yóò lọ sí. ó lè tó bẹ́ẹ̀. ó lè jù bẹ́ẹ̀ lọ o. kábíyèsí Ifá ń sọ nípa ọ̀rọ̀ aláboyún kan ó sì ní ẹ fẹ́ gbé ìgbésẹ̀ kan lórí ọ̀rọ̀ aláboyún ẹ má gbé o ó léwu bẹ́ẹ̀ bá lọ gbé wàhálà ó ṣẹlẹ̀ o àti pé kábíyèsí bí awo bá kì fún ni ńṣe là ń kì fáwo mo fẹ́ gbọ́ tẹnu yín. Adífálà. kábíyèsí. olórí ti lóyún èmi sì kàn mo lóyún o. ẹ̀ kọ́ lẹ lóyún nínú olórí ta ló ní. Balógun Olúwa. kábíyèsí kí lẹ fẹ́ báyìí o. tí ò bá kí í ṣe ọ̀rọ̀ tó sọ nípa póléwu èmi fẹ́ ká yanjú olórí. kábíyèsí ẹ má dán wò Ifá ti sọ. sọ́sẹ̀ gbọ́ létí pé èmi àti Balógun à ń jà torí ogún ọmọ àlè láàfin èyí tí mo lò ló gbọ́dọ̀ gbọ́. kábíyèsí o tìbí Ifá ti pè yín sákìyèsí ńjọ́ kìíní àná ẹ̀yin lẹ pera yín sákìyèsí o ẹ gbọ́dọ̀ sohunkóhun lórí aláboyún o ẹ gbọ́dọ̀ máa kẹ́ ẹ gẹ́gẹ́ kẹ́ ẹ máa kẹ́ ẹ gẹ́gẹ́ ni o. tó bá rí bẹ́ẹ̀ kí wàá lọ́nà àbáyọ. ọ̀nà àbáyọ ọ̀dà kò burú. kábíyèsí ọ̀nà àbáyọ rèé o ẹ lọ wá ìyọnu Balógun ni. ìyọnu Balógun. bẹ́ẹ̀ ni. Balógun bínú. bẹ́ẹ̀ ni. kí n lọ wá ìyọnu. ẹ lọ wá ìyọnu Balógun. ọ̀nà wo la gbà. kábíyèsí ṣé bàbá rẹ̀ ń bẹ láyé. bàbá ẹ ti kú tipẹ́.
ọ̀dà kò burú ẹbọ láṣẹ o a ṣètùtù ẹbọ kàkà tí ń kagún láyà òun lá gbé lọ sí ojú orí bàbá rẹ̀ bàbá rẹ̀ ni ó wá dìde ni ó wá bá a ṣe gbogbo iṣẹ́ tó wà lẹ́yìn. ojú orí bàbá balógun. bẹ́ẹ̀ ni. ta ń jẹ́ gbéná wojú ẹkùn ta ni ó débẹ̀. ta lẹ fẹ́ rán sí i tẹ́lẹ̀ ẹ lè rẹ́ nìkan sí i ta ló jẹ́ gbéná wojú ẹkùn láì ṣáwó. ẹbọ yìí là á ṣe tá a bá ti gbẹ́bọ dójú orí lẹ́bọ bá fin lẹ́bọ bá dà. ẹ náà wà gbẹ́bọ náà. èmi náà ni ó gbé kábíyèsí ẹ fọkàn balẹ̀ ẹ rí yọnu balógun bàbá rẹ̀ yóò bá wa ṣiṣẹ́ yìí òkú ọ̀run yóò bá wa ṣiṣẹ́ yìí tá a fi rí yọnu balógun ta ìjẹ́bẹ̀ tẹ́ bá rán wọn kan sí àwọn tẹ́ ẹ rán lọ kò ní dé o. òbí bẹ́ẹ̀ lọ tá a bá ti ṣe bọ̀ tí ẹ bá ti ṣe mú pèsè. kábíyèsí kábíyèsí ẹ máa bọ̀ ẹ máa bọ̀ kó ti lé o kábíyèsí. kábíyèsí balógun tẹ̀bùrẹ́. ṣé bí mo wí fún ọ lọ́jọ́ sí. balógun. mo ní ọ̀rọ̀ rẹ. jẹ̀bùrẹ́. wọ́n kò ní dá fún ẹ̀bùrẹ́ kò ní dá fún ẹni tó ṣe. tí mo bá tún gbọ́ bá a lẹ́nu rẹ ẹ wò mí gbogbo ẹni tó bá ní bá a ẹ bá ń fìbọn parí ẹ̀. adékùnrin mo náà rẹ dàbí ọ̀rọ̀ alámàlà kan ará Ìgbà. balógun. ẹ yálòdì ọ̀tún wà lẹ́yìn yóò kàn. jẹ̀bùrẹ́. tó bá bá wọn sọ ìbùrẹ́ ó rí gbogbo ojú mi o. adékùnrin wò mí mo náà rẹ dàbí ọ̀rọ̀ alámàlà kan Ẹ̀gbá èyí tó ń tàmàlà fi wéré. ó tàmàlà àkọ́kọ́ wèrè ní kò rọ̀ọ́rẹ́ ó tàmàlà kejì wèrè ní kò rọ̀ọ́rẹ́ ó wá tàmàlà kẹta wèrè ní òrórẹ́ ó ní wọ́n fẹ́ràn mẹ́fà sí àmọ́ kò rọ̀ọ́rẹ́ wèrè ń jàmàlà tán ìyá alámàlà ni ó mú wá ó ní ṣebí mo ní òrórẹ́ adékòrò ẹ̀ ṣebí mo ní òrórẹ́ ó ti tápá táǹkù wọ́n sì bẹ̀ ọ́ lérè ó ti fọwọ́ pa bẹ́ẹ̀ mi lójú abẹ́sẹ̀tán tí ó bẹ̀ ọ́ lọ́wọ́ wọ́n mi ó ti tó ká mi mọ́lẹ̀ ó di dandan kó oríjà ìjọ àfàyàfà mi. wọ́n mi kí ló yẹ tiẹ̀. kábíyèsí. ẹ lè sọ bẹ́ẹ̀. bàbá àṣìpá. àṣìpá. ẹ lè sọ kábíyèsí. iná ló bẹ́ẹ̀ kù. inú ni ó lọ pa. dáìsí. bàbá. Aya! Adékọ̀rẹ́ máa bá wò dájọ́ tèmi báyìí o. Ẹ máa bọ̀. Bàbá ní òdà. Bọ̀mí ìyálóde bàbá yìí máa lọ lẹ́yìn tiẹ̀. Adékọ̀rẹ́ yìí máa wò ó ìdájọ́ mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Wò mí bá a nà lẹ́gbàá mẹ́sàn-án. Lágídí ni ó. Ẹnínú ó jẹ́ bẹ̀rẹ̀. Ẹ̀yà abilẹ̀. Tó bá tún balógun mi. Bàbá. Wà ní. Adékọ̀rẹ́ wò ó ti rí kankan. Iná o! Iná ló dẹ́kun. Iná o! Iná ló dẹ́kun. Wò mí wò. Adékọ̀rẹ́ yòó. balógun. Láìsí. Bàbá. Ẹ wọ èèyàn ọmọ yìí. Àtọ́lóyè, àtọmọdé wọn, àtọ́ba àtìjòyè. Ẹ já lẹ́nu wọn. Akin o. Ọmọdé ọlá ọbẹ̀ òkú ọmọ Ọ̀yọ́ wẹrẹ múrùn ẹkùn ọmọ ọ̀gẹ́fìlà lójú ẹlẹ́gàn daindain dákun dábọ̀ mo fẹ́ òfin yètè nù. Akin fẹ̀dọ̀ sórí òróró
kọ́ ọmọ wa wò mí ràn. Ooo. Adégoróyè ń bá wo wí fún ọ wọn ní orúbọ ọ̀pọ̀ àwọn lébi òpèsù ló lè ọwọ́ rùyànyàn bí ẹni ọ̀ní kú mọ́ láyé. Ẹbí rẹ ṣì kọ́ ọ wá rí gbogbo làásìgbò tí sì ń ṣẹ̀ lásìkò rẹ yìí á sì pa ni. Akai ọ gbọ́dọ̀ di mọ́ mi. Ṣàkíhun ló lọ́rọ́. Àkárí gidi o, orúkọ àgbọ̀rọ̀. Ọ̀pọ̀lọ́ àbíyárí gidi orúkọ àgbẹ̀ ìkòkò tí wọ́n fi ṣe. Orí òkúta alágbàtà ní gbé nígbà ìwádìí. Àpìtọ́nà mẹ́ta, wọ́n ká pákan rẹ̀ fún Ṣakí, wọ́n ká pákan rẹ̀ fún Jẹ̀bú. Wọ́n ní kí Jẹ̀bú máa fi ṣàṣà. Mo poró Ṣakí o. Mo pèpè tí ń bẹ láwùjalè, mo pàṣẹ tí ń bẹ nílùú Ìjẹ̀bú. Dòsúmọ́ o, ọ̀yá ń de. Ọ̀dà bọ́ọ̀bá délé ọ̀kílẹ̀ bọ́ọ̀bá dọ́nà obìnrin ọ̀nà àtètè délé iṣẹ́ mi lọ́ọ̀bá kọjá mọ́jọ́kùn mọ́mọ́ dìbò àmọ́ bí mo bá pọ́ ọmọjọ́kùn tí mo ti gbọ́ ọmọdé kòtó bí ẹni febi kòkó ọ̀run ní tó ti bá ń bẹ lájà ní ọ̀run òun ní kó ọmọdé ìpàdé dojú àlá lóṣù. Báni. Ọ̀dà àìtójú ẹlẹ́sẹ̀ mẹ́sàn-án kà. Báni. Ó rò pé mi ni mo pa bàbá òun ni láì mọ̀ wípé agbára tí ń bẹ lára mi kódà bí kìnìún olóòlájú bọ́ba ilé fọwọ́ kàn mí yọ gbọ́n sóòrò mi. Adégoróyè. Ọ̀tán síbẹ̀ ọ wá rí gbogbo àṣẹ tó ń pa gbogbo àwọn fùrùkọkọ tí rẹ náà ń wí ẹbí rẹ náà kọ́ àṣìpa yìí náà ni. Ìyá àjíhùn. Ìyá àjíhùn. O lè ọ̀rọ̀ tí ọ̀tẹ̀ lóhùn ń lọ odò ni. Ẹ̀gbín máa ń gúnyàn nínú ìlú yìí o. Ń gbà pé èèyàn wá kó wá jagun ó sì wá jagun tán kò relé ẹ wá lẹ́ẹ̀ fi joyè balógun ẹ fi joyè balógun níbi tẹ́mi àṣùpá àwòrò ògùn alẹ́ṣùwọ́dún níbi tẹ́mi wà ọmọ tó jẹ́ pé bàbá rẹ̀ ló pa bàbá mi ẹ̀gbín máa ń gún yẹn àìfẹ́ ni pé ní àìfẹ́ yẹn pé yẹn ti ń jára oko sábà ń tẹ́wọ̀lú abẹ́ rí mi ọba Adégoróyè ọmọ òní ò wá jẹ balógun ìfojú rẹ hàn àtàlátà bàbá àrùbá ọgbádùn mi tó nínú ìlú yèmí pẹ̀lú rẹ ni. ọba Adégoróyè ẹ̀mẹ́ta mo pè ọ́ tá a bá ti pò kún pọ́pọ́ báyìí alàyè ní ń dáhùn ọgbọ́ sórí àgbáwọlẹ̀ ń ti sẹ́rí gbogbo tí n bá ti wí láàfin kárọ̀ ọ̀rọ̀ mọ́ ọ̀gbọ́dọ̀ yíhùn mi padà kọ́ gbọ́ bí mo ti ń kan yìí ọ̀gbọ́dọ̀ yẹ̀hùn mi mọ́ tiẹ̀ nu tẹ̀yìn olóyè òun rèé ọ̀tún o ẹ̀mẹ́ta mo pè ọ́ lúkọ́sì ẹ̀mẹ́ta mo pè ọ́ ìyálóde ẹ̀mẹ́ta mo pè ọ́ bí n bá ti ń sọ̀rọ̀ kan láàfin ẹ gbọ́dọ̀ takò mí n bá ti ṣe láàfin àṣegbé ni kò rí bẹ́ẹ̀ kó sì ṣe bẹ́ẹ̀ lágbára àwọn ìyá mi kò rí bẹ́ẹ̀ o ìlú yìí ti di tèmi èmi gbogbo nǹkan tí n bá wí ń bẹ̀ kó dàṣẹ.
pa. Adégoróyè. Ọ̀tán síbẹ̀ o ọ̀wá aróyún ti ń bẹ nínú olóyìnrè aya rẹ oyún akínni. Ìdílé ọlọ́ba wá di méjì báyìí o ẹ sì gbọ́dọ̀ yanràn mí nù bẹ́ẹ̀ tí ń jọ báńdílé yìí náà ni wọ́n máa jẹ́ ńdílé akin ire o. ó mà ṣe o ó ṣe ní ilé ọmọdé ẹ̀ẹ́dẹ́tùnú ìbá ṣe bí àparò afarakásá ọdẹ wò mí wò ọ̀tún ọba Adégoróyè ó mà ṣe bára ilé ẹni bá jalè ó ṣe làwí ìbá jẹ́ bẹ́ẹ̀ ẹ wò mí ẹ wá olórí ọ̀rọ̀ ti gbẹ lórí oyún inú rẹ o. dáì sí o. Pansa òfurá pásájà náà ajá òfurá ajá máa jí. Pansa òfurá pásájà náà ajá òfurá ajá máa jí. Onílé òfurá olè á máa kọ́ kábíyèsí ẹ̀fọ́. Onílé òfurá olè á máa kọ́. Nígbà táwa pẹ̀lú àwọn ọ̀rọ̀ Ọlọ́run lóògùn Ọlọ́run gbọ́ àdúrà wa gbogbo àwọn tó kù tó bọ̀ lọ àmọ́débí láyọ̀ Jésù Olúwa wa. Hallelujah. Olúwa ní ògo. Olúwa lógo. Fátíà ló parí Fátíà. Ọmọ ní olúwa bá kà ó Fátíà. Onílé òfurá olè á máa kọ́. Lílọ bíbọ̀ yìí kò ní bára yé ẹni tí ó mọ̀ gbà tẹ́ jáde ló kò ní mọ̀ gbà tẹ́ padà sílé. Tẹ̀kọ́mọ̀ ni mo ń ṣìnà. Eriwo yà. Bára lè dùn wá ní. Àyàtọ̀ àyàtọ̀ àyàmọ̀.